rí pé láì ní fa ọ̀rọ̀ gùn torí àkọọ́lẹ̀ yìí ọ̀rọ̀ tá a fẹ́ sọ yìí ọ̀rọ̀ tó fẹ̀ ni tó sì máa dá wàhálà lẹ̀. kí ló fà á tó fi ń dá wàhálà lẹ̀ ni wípé ìrònú àwọn tí wọ́n ti lọ nìkan la fẹ́ gbé dání. àwa náà ò fẹ́ ṣe wàhálà wọn láwọn àfáà ti parí iṣẹ́ fún wa kákan máa ka bíi newspaper ni. wàláàlì nínú iṣẹ́ táwọn náà ṣe èyí tí wọ́n kọ́ bọ̀ wà mẹ́ta sọ pé eléyìí ò lọ bẹ́ẹ̀. tọ́lọ̀ máa ń jẹ́ kó yẹ wá pé afala yatadabbaruna al-Qur'ana èyí ṣe tẹ́yìn náà ò nílé wòye sal Qur'an níbi kan ó ní ama ala qulubin aqfaluha ṣé làákàyè yìí tẹ́yìn ń lò yẹn ṣé wọ́n dé agolo mẹ́ni tọ́lọ̀ máa ń sọ bẹ́ẹ̀ sal Qur'an kí ni ó máa sọ sọ́dọ̀ àwọn àbá níbi kan ó ní afala yatadabbaruna al-Qur'ana kí ló dé tẹ́lẹ̀ wòye sal Qur'ani walau kana min indi ghayri Allahi lawajadu fihi ikhtilafan kathira. tó bá yẹ pé ọ̀dọ̀ Ọlọ́run ni ìwé al-Qur'ani yìí tó bá yẹ pé kì í bá ṣọ̀dọ̀ Ọlọ́run ló bá ti wá lawajadu fihi ikhtilafan kathira. wàwọn èèyàn bá ti máa bá àwọn ikhtilafu àwọn ọ̀rọ̀ tí ó máa takora wọn bá dìsí tí máa takora wọn lónìí. in tó fata dìsí máa fi takora wọn náà ni wípé èyí nínú ọ̀pọ̀ àwọn àdífù yìí wọ́n lọ kó wá láti inú bíbélì ni wọ́n lọ máwọn sàhábà wọ́n lọ mí máwọn tábàínà èyí tó jẹ́ tí wọ́n ń bẹ̀ gan tó nǹkan. àmọ́ níjọ́ tá a ti ń wí àwọn èèyàn ò fẹ́ ṣe náírà sí wọn ni wọ́n ń takò Sahihul Bukhari wọ́n ń takò Sahihul Muslim wọ́n ń takò Sunnah ni wọ́n ń wí bọ̀yì tá a dúpẹ́ lórí pé ẹ̀ ní sọ́pà àtakò Al-Qur'an. àmọ́ àwọn ọmọrin nínú ọ̀rọ̀ àwọn tí wọ́n ń pè wá látakò Sunnah yìí báwọn ń takò Kùránì. ìtòsí àkọ́bá fáwọn afọ́wá náà ni wípé àwọn ìrònú àwọn Yahudi tá à ń sọ di ìrònú àwọn sàhábà tá à ń sọ di ìrònú àwọn tábàínà tá à ń sọ di ìrònú àwọn tábàínà tá a tún mú mi tá a sọ di ìrònú Imam Bukhari ló ṣàkóbá fún wa. já wa lọ sínú tọ́pìkì yìí. ìbéèrè tó yẹ ká kọ́ bí ara wa léèrè wípé ọlọ́mọ kì wá nílò púpọ̀ o. The best book láyé the most authentic books in the world of today it is Al-Quran. No any other book that can be comparable to the Quran. But we are trying to compare Sahih al-Bukhari with Quran. Aman asawul kutubi ba'da kitabillah. Ṣá Nábì ló wí bẹ́ẹ̀ abọ́lọ́run ló sọ bẹ́ẹ̀ Ọlọ́run ò wí bẹ́ẹ̀ Ànábì ò wí bẹ́ẹ̀ àṣírí sàhábà kan tó wí bẹ́ẹ̀ àrí tábàínà kan tó wí bẹ́ẹ̀ àrí kódà àrí tábàínà kan tó sọ bẹ́ẹ̀. ẹ dákun àwọn olówó wí bẹ́ẹ̀ ìdí àwì ń bọ̀ ló ti wá látọ̀dọ̀ Imam Nawawi ní ìrònú yìí ti wá àwọn ni wọ́n gbé kalẹ̀ bẹ́ẹ̀ látara pé wọ́n jẹ́ ọmọ kéwù Ibn Taymiyyah tó sì jẹ́ ìwé táwọn fálùjù nu Mu'attawul Imam Maliki òun ò lálàáfíà wọn òun nìkan sì lọ́mọ lárúbáwá ní gbogbo àwọn àfa aládìsí ìjọ náà gbogbo àwọn tó kù patience ni wọn patience yìí sì fẹ́ já lárúbáwá lógun torí pé ìsìláàmù náà ni wọ́n fi gba ìjọba fún lárúbáwá lọ́dọ̀ wọn nínú ayé àwọn wá fi gègé já lárúbáwá lógun torí pé wọ́n mọ̀ pé wọ́n gúdù ń bi kákọ̀ kan gbogbo tí wọ́n bá sì kọ́lé wọn lọ́wọ́ àwọn ń gbà ní. àwọn kan sọ pé Ismailu ni àwọn kan sọ pé Isahaku ni àmì ìtàlù Kùránì sọ fún wa ní pé Ismailu ni. kódà kí ló fà á táwọn àfáàfi kó sínú pé Isahaku ni àfáwà Ibn Kathir ló wá ṣàlàyé fún wa kẹlẹ mọ damages tó wọ tí Islam ṣe fún tí àdìsù ṣe sára Islam látara kábùl ahbar sí ọ̀dọ̀ Abu Hurairah láwọn àyè kan kìí ṣe gbogbo àyè. ẹ̀rí pé tá a bá ń sọ̀rọ̀ àlọ́lá àyè ní problem tá a bá ń sọ̀rọ̀ ọ̀run níbi àdìsù sálùkùránì àyè níṣòro tá a bá ń sọ̀rọ̀ àwẹ̀ sálùkùránì àyè níṣòro tá a bá ń sọ̀rọ̀ ájì sálùkùránì àyè ní problem ẹ̀jẹ̀ á bọ́ síta àwọn ìbádà.
torí pé àwọn ibi tọ́lọ́run fi rán ànábì gẹ́gẹ́ bí òpó ẹ̀sìn yẹn nu gbogbo èmi tó wá jẹ́ àwọn muta'allaqat wa furu'at lẹ́ẹ̀mẹ́rin wàhálà ń bẹ kó wọ́n wá ń gbèrò nu tiẹ̀ sí ìpalára tí àdísù ṣe fún Islam wallahi kò kéré ó rí nínú ẹ̀ nísìn kí ló fà á táwọn àfáà kan fi sọ pé Ishaq ni in tó fà Ibn Kathir jó yé wa ó ní famimman hakal qawla anhu nínú ẹni táwọn èèyàn lọ gba ọ̀rọ̀ wá lẹ́nu rẹ̀ bí anna dabiha Ishaq pé ọmọ tí wọ́n fẹ́ pàǹjọ yẹ Ishaq ni Kabul ahbar yehudi Ka'bu al-ahbar Kabul ahbar yìí kí ó ṣojú ànábì ló gba ìsìlámù ó ní wàrọ̀wà عن عمر والعباس وعلي وابن مسعود ومسروق وعكرمة وسعيد بن جبير ومجاهد وعطاء والشعبي ومقاتل وعبيد بن أمير وأبي مسيرة وزيد بن أسلم وعبد الله بن شقيق والزهري والقاسم بن أبي بزرة ومقول وعثمان وابن هادر والسري والأسد وقتادة وأبو الأذيل وابن ثابت ọ̀dọ̀ ẹni ọ̀rọ̀ yìí ti wá Kabul ahbari tí ń jẹ́ yehudi tó wá gba Islam wọ́n wá gba ọ̀rọ̀ yìí lọ́dọ̀ àwọn tá a kà á lẹ̀ yìí ṣọwọ́n ipò tí ń dọ́tọ́rìtì lọ pé wọ́n wá gba ọ̀rọ̀ nì wọ́n rú yìí àánú Umaru wọ́n wá gbà á lẹ́nu Umaru Abbasu Aliyu Mas'udi Masuruku wa Ikirima wa kà lọ bẹ́ẹ̀ so wa huwa ikhtiyaru Ibn Jarir ọ̀rọ̀ yìí ni àfáwà Ibn Jariri wa ṣàlẹ́ṣà Ibn Kathir ni wa hadha ajabu minhu eléyìí kan ṣe ni léèmọ̀ pé òun kan lè gbárù ẹ̀ kó gbá wọlé ṣọ̀pọ̀ Ibn Kathir náà ó ṣòun náà léèmọ̀ bí wa hadha ajabu minhu eléyìí gan ṣe ni léèmọ̀ fún wọn àwọn ṣe gbọ́dọ̀ wá aṣáró eléyìí lẹ́ṣà wọ́n ní wa huwa ihda riwayatayni an Ibn Abbas ó jẹ́ kan nínú ẹgbà wa méjì nínú ẹgbà wa tó máa Abbas ni afáwa tẹ̀síwájú wọ́n ní walakinna sahiha anhu ay an Ibn Abbas àmì tó lálàáfíà látọ̀dọ̀ ọmọ Abbas an akthar awlahi annahu Ismail lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn táwí náà annahu Ismail alayhi salam pé Ismail lọ́mọ yẹn o àwọn gbọ́ lọ́dọ̀ Kabul ahbari pé Ishaq ni àmì táwọn dúró lé lórí tó lálàáfíà lọ́dọ̀ tí wọ́n ní wípé Ismail ni qala Mujahid ọmọ kí Ibn Abbas ni Sa'idu òun náà wí bẹ́ẹ̀ والشعبي ويوسف بن مروان وعطاء وغير واحد عن ابن عباس هو إسماعيل عليه السلام إسماعيل نيو أما وانت الله ابن عباس مو tí wọ́n bá parọ́ lọ́rọ̀ ká wọ́n á wá àwọn sàhábà ṣankoṣanko táwọn èèyàn rí pé ògbónú ni wọ́n tì wọ́n bọ́bẹ̀ pé àwọn náà gba ọ̀rọ̀ yẹn rìwáyà ọmọ Abbas ṣe ń pé méjì tí ó máa sọ̀kan tí ó tún máa wí mí tí ó sì ní ìfìkangbàkan rẹ̀. هذا ما قال ابن كثير ìyẹn lọ bẹ́ẹ̀ Ibn Abi Hatim àwọn náà tún wá gbẹ̀gbà wá pé wọ́n gbẹ̀gbà wá látọ̀dọ̀ Ali وابن عمر وأبي هريرة وأبي الطفيل وسعيد بن المسيب وسعيد بن جبير والحسن ومجاهد والشعبي ومحمد بن كعب وأبي جعفر محمد بن علي وأبي صالح أنهم قالوا أوتاوي سويبي الذبيح هو إسماعيل عليه السلام ọmọ tí wọ́n fẹ́ fi rúbọ ńjọ́ náà Ismail ni ẹ lọ ka al-Bidaya wa Nihaya ti Ibn Kathir nínú volume 1. Naam ọ̀rọ̀ sì ń bọ̀ o á lọ ní Bíbélì náà o kó o lè mọ̀ pé nítorí pé àwọn mùsùlùmí ti di káfìrí látara wípé qad tarakna kitab Allah
wa aqadna ma la yufiduna àti pa ìwé Ọlọ́run tì àwa ń lé tí ò lè wúlò fún wa. wallahi àwọn kutubul mawrusa yìí àkóbá táwọn kan nù rẹ̀ ṣe sí Islam àti ilé mọ́wúdọ̀jọ́ wájú pàápàá àwọn kutubul hadith ẹ̀ sọ yìí àǹfààní ń bẹ́ẹ̀ o bẹ́ẹ̀ náà làwọn aburú ń bẹ́ẹ̀ ní wàhálà wọn máa fi máa ṣẹlẹ̀ ma'lul muttarib ìtàrọ̀ ẹ máa gbọ́ àwọn oríṣiríṣi munkar gẹ́gẹ́ tí wọ́n ṣe wáàyè táwọn yóò máa kọ̀ndẹ́ eléyìí ò lọ táwọn àfáà yẹn ṣe gbìyànjú àwọn àkóso máa tẹra mọ́ yẹn nítorí pé òun làwọn fẹ́. Islam ò sì pé méjì láyé ẹyọ kan náà ni yẹn náà lọ́wọ́ al-bidayatu wan-nihaya ti Ibn Kathir al-bidaya wan-nihaya rẹ̀ bá mi yọ ẹyọ kan bẹ̀ wọ́n. torí pé àwọn ẹlòmíì wọ́n máa ń lérò wípé eré là ń ṣe ń bí òun rè al-bidayatu ṣùgbọ́n wan-nihaya Ibn Kathir torí dìde ní ẹlòmíì lè ní àfa gúgù kí ló burú nù kí ẹja fa gúgù òun ní sẹ́mìnìsì tí gúgù yẹn bá lálàáfíà ṣèbá fa àtìrà ni wa níjọ́ táwọn àfa yìí ń lo ayé kọ́kọ́ tìrà ní gúgù wọn níjọ́ tí wọn wá sí láyé máa ní ìsìn gbogbo tìrà àwọn náà ló wá ṣe kí ni o ní bẹ lórí gúgù ìwọ ló mẹ́ntó fẹ́ gúgù aṣọ ìhì amghayr ṣé n tó fẹ́ sọ lálàáfíà torí gbogbo tí ń bẹ lórí gúgù náà kọ́ ló lálàáfíà àwọn kan parọ́ síbẹ̀ nítorí àti fi ẹ̀mí wọn rinlẹ̀ wọ́n lè ní góòlì tọkùnrin bá ń lo àrùn kan ń bẹ tí ó máa ṣọkùnrin kò ní í máa wọ̀rọ̀ wíìrì àrùn yìí ò ṣe wọ́n àwọn àfáà mùsùlùmí a sì tún máa parọ́ máa yé ọlọ́gbọ́n wa là wá. ìyẹn lọ bẹ́ẹ̀ Ibn Kathir lẹ́ẹ̀kan sí wọ́n tún wá dáhùn wọ́n ní wa qad dhahaba jama'atun min ahlil ilmi ó láwọn kan nínú àwọn onímọ̀ àwọn náà lọ bí wípé ila anna ad-dabih huwa Ishaq pé ẹni tí wọ́n fẹ́ pàǹjọ́ yẹ Ishaq ni ó ní wa kadhalika an ta'ifatin min as-salaf kele náà ó kí adalik an ta'ifatin min as-salaf wọ́n mú yẹn náà wà látọ̀dọ̀ àwọn kan náà sálàfù náà ni o torí wọ́n sọ pé sálàfù sọ́ọ́lì ìlàgbọ́dọ̀ tẹ̀lé sáwọn eléyìí ní ìsìn àtẹ̀lé wọn àwọn tí wọ́n sọ pé àdèbí huwa Ishaq ṣé ká tẹ̀lé wọn. ó ní àtà nukila ambadi sọ̀hábà ti aidan débi pé wọ́n tún wá mú nínú ọ̀rọ̀ yẹn wá látọ̀dọ̀ àwọn sọ̀hábà kan bákan náà ọ̀rọ̀ tó wá mú wá yìí ẹ máa gbọ́ o Ibn Kathir ni walaysa dhalika fi kitabin wala sunnah. وليس ذلك في كتاب ولا سنة ọ̀rọ̀ táwọn kan nú àwọn àfáà sálàfù mú wáyé tí wọ́n tún lọ nínú rẹ̀ máwọn sàhábà pé wọ́n mú wáyé ليس ذلك في كتاب ẹ̀ lè bá nínú al-Qur'an ولا في سنة kódà ẹ̀ lè bá nínú sunna. ok sáwọn sálàfù eléyìí náà nísìn àátẹ̀lé àwọn náà eléyìí tí mò ń sọ yìí ó wà nù tafsir Ibn Kathir tafsir Ibn Kathir lọ́ọ̀ka volume 7 owó bá mẹ́. naam Albani rahmatullahi ta'ala alayhi wọ́n ní wa qad ja'ati ahadithun fi anna Ishaq huwa adh-dhabih walakinnaha kulluha da'ifa afọwọlẹ Albani rahmatulahi ta'ala alayhi wọn wá jẹ pé wá pé a rí àwọn ahadith tó ń sọ fún wa pé Ishaq huwa adh-dhabih àwọn ọ̀rọ̀ pé Ishaq òun ni wọn fẹ́ pa o ó ní walakinnaha kulluha da'ifa àmọ́ gbogbo ẹ̀ pátá ni ò fẹsẹ̀ nílẹ̀ lọ́ọ̀ka as-silsilatu ad-da'ifatu lil Albani ó wà nù volume 1. Now ìbéèrè wa ni wípé kí ló fà á táwọn àfáà náà fi gbà wọlé táwọn sálàfù kan fi gbà wọlé pé Ishaq ni in tó fà á ni wípé wọ́n rí pé ọ̀rọ̀ ni al-mas'alatu al-maskut
ọ̀rọ̀ tí wọ́n dákẹ́ lórí ẹnu sàríà ni àwọn náà wá rí àwọn ọ̀rọ̀ kan tí wọ́n fi nàjú wípé pé ànábì sọ pé a lè máa gbọ́ ọ̀rọ̀ lọ́dọ̀ àwọn Yẹhudi tọ́rọ̀ yẹn ò bá ti tako ẹ̀sìn wa. ìyẹn lọ bẹ́ẹ̀ ìyẹn jẹ́ kan nínú tí wọ́n torí ẹ̀ máa ń gbà á. ẹ wá gbọ́ ọ̀rọ̀ ilé lọ́dọ̀ nínú àwọn àfa àgbà. qala Ibn al-Qayyim rahimahullah al-Qayyim rahimahullah láwọn tí wọ́n gbà pé Ismailu gángan ni wọ́n ní Ismailu huwa ad-dabih ala al-qawl as-sawabi inda ulama'i as-sahaba wat-tabi'ina wa man ba'dahu. Ismaili ní ọ̀rọ̀ ojúlówó gbà pé òun ni wọ́n fẹ́ lọ́ọ́ dù inda ulama'i as-sahaba lọ́dọ̀ àwọn tí wọ́n jó ní mímọ̀ nínú àwọn sahaba wat-tabi'ina wa man ba'dahu àti lọ́dọ̀ àwọn tabi'in kílẹ̀ yìí wọn. ẹ wá máa gbọ́ àfáwa ni wa amma al-qawlu bi annahu Ishaq fabatilun kẹ́nìkan wá máa sọ wípé Ishaq ni fabatilun ọ̀rọ̀ rádaràdà ni ọ̀rọ̀ tí ò yẹ ká gbọ́ lẹ́nu mùsùlùmí ó ní irọ́ ni bí akthara min 20 wajha àwọn lè mú ojú pọ̀nà tó lé lógún wá táàfi sọ pé kò rí bẹ́ẹ̀. àfáàní sami'tu Shaykh al-Islam Ibn Taymiyyah mo gbọ́ lẹ́nu àfáà Islam tí ń jẹ́ Ibn Taymiyyah qaddasallahu ru'ah yaqul wọ́n ní hadha al-qawl innama huwa multaqa an ahli al-kitab olóró yìí ọ̀dọ̀ àwọn ahli al-kitab làwọn èèyàn ti lọ gbé wá. Ibn Taymiyyah ní sọ bẹ́ẹ̀ ó ní ma annahu batilun bi nass kitabihim tòun ti pé nínú ìwé wọn gbà pé kò rí bẹ́ẹ̀ ìwé wọn gan gbà pé Ismailu ni ìwé tí wọ́n fa inna fihi ntí bẹ́ẹ̀ ni pé àṣì Ibn Taymiyyah náà tó ka Bíbélì ó ní inna Allah ama Ibrahima an yadhbaha ibnahu Bakra ó ní ọlọ́run Ibn Taymiyyah ní sọ bẹ́ẹ̀ ó kẹ́lẹ́ mà bó ka Bíbélì ó ní ọlọ́run pa Ibrahimu láṣẹ pé ọmọ rẹ̀ tó kọ́kọ́ bí wá fi láwùzì nínú gbólóhùn kan wàhídà ọmọ rẹ̀ kan ṣoṣo àyè ń lọ bẹ̀ ní Bíbélì Ibn Taymiyyah àgàkà Bíbélì wọ́n ní wala yashukku ahlul kitabi ma'al muslimina anna Ismaila huwa Bakar awladi àwọn Yehudi fúnra wọn tí wọ́n jẹ́ kitabiyun àwọn gan ò jẹ́ jiyàn pẹ̀lú àwọn mùsùlùmí wọn ṣe iyèméjì pé Ismaili lọ́mọ àkọ́kọ́ tíyẹn bá lọ ka Zadul Ma'ad ó bá ilé tó bá lọ ka Volume 1 bí ṣe máa mú wa náà nù. Ibn Kathir rahimahullahu ta'ala tó wá dá sí tó bá lómi ẹni ẹ ṣe bó ń ta kàwọn sálàfù ń dá rárá èyí tí ò bá ta bá Kùránì lọ́nú ọ̀rọ̀ wọn lèmi ò gbà wọlé torí pé àwọn alábòsí làwọn èèyàn aláfa ẹ máa ń takò sọ rárá ọ̀rọ̀ tó bá yapa Kùránì làwa ń sọ wípé kò lè jọrọ ànẹ́bì ọlọ́run ànẹ́bì ò ní jọta ọlọ́run kọ́lọ́run wá já látakò ànẹ́bì torí pé má ala rasuli illa al-balagh kò sí ní tó kan òjíṣẹ́ kọjá kó jíṣẹ́ òun ò lè ṣòfin ẹ̀yin làwa fẹ́ sọ ànẹ́bì dolófin pé ó lè harama ó lè halala kódà mo sì ń bọ̀ níbi gbogbo àwọn nǹkan maharamet àti mahalalat àìmọye ntọ́lọ̀ ń ṣe lẹ́tọ̀ọ́ táwọn afáàsọ de wọ̀ tí wọ́n ń lo àdíìsù fi sọ́ de wọ̀ tánàbí ò sì lágbára àti sọ ẹ̀tọ́ de wọ̀. Ibn Kathir rahimahullah wọ́n ní wa hadha huwa adh-dhahiru fil Qur'an ó lé léyìí ló wà nínú al-Qur'an ní tààrí mẹ́ o bal ka'annahu نصنا على أن الذبيح هو إسماعيل لأنه ذكر قصة الذبيح Ọlọ́run sọ ìtàn ọmọ tí wọ́n fẹ́ pa lẹ́yìn tó wá sọ ìtàn yẹn tán lọ́lọ́run ní wa basharnahu bi Ishaqa nabiyyan làwa fún un nírò pé yóò bí ọmọ kan tí ó máa jẹ́ Ishaq nabiyyan mina salihin tí ó máa jẹ́ ànábì kan tó ń lọ́wọ́ máa jẹ́ àwọn ẹni ire wọ́n ní wa man ja'alahu ahlan qad takallafa ṣòrí gbogbo táwọn èèyàn mú wà ní
ìntà ti mọ̀ ní pé ìṣesí àwọn Yahudi yẹn tí wọ́n ń ṣàfitì ọ̀rọ̀ sí pé Isaaku ni innama huwa Israiliyat, àwọn Israiliyat ni wa kitabuhum fihi tahrif, ìwé wọn wọ́n sì ti kọ́ bọ̀, wọ́n ti yíwèé. ó rí àṣírí lẹ́nu pé àwọn ọ̀tá Ọlọ́run wọ́n pọ̀ nínú àwọn tí wọ́n kọ Bíbélì, báwọn ọ̀tá Ọlọ́run náà ti pọ̀ nínú àwọn tí wọ́n kọ hadith. ọ̀rẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ o, ọ̀rẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ nínú àwọn tí wọ́n kọ Bíbélì, ọ̀tá Ọlọ́run bẹ́ẹ̀ nínú wọn, ọ̀rẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ nínú àwọn tí wọ́n kọ hadith, ọ̀rẹ́ Ọlọ́run bẹ́ẹ̀ nínú wọn, kódà ọ̀tá Ànábì ń bẹ. ó rí nísìn torí àwọn kan ni wọ́n fẹ́ da òpó ìsìlámù rú yìí látàná wá, látara báwọn Yahudi kọ nǹkan lé wọn lọ́wọ́. ìmọ̀ yẹn pọ̀ púpọ̀ kò kéré, alákùnlé fani lọ́ba ni ó jẹ́. ó tó wà ní ìyànràn wípé àṣẹ ìhùwà Ádámù ló kọ́ wa ní kéwù. ẹ̀yẹ yọ wá kàrámù náà bá ní Ádámù. alágége máa kú iṣẹ́ tó sọ mí má dọ̀la. lábàbẹ̀ tó sọ mí mọ̀ di ẹ̀kọ́ àtàkàrà. alágége máa kú iṣẹ́ tó sọ mí má dọ̀la. owó gbogbo iṣẹ́ mi ṣe ìkùnà Ádámù wúlò fún ẹ̀dá aráyé. wọ́n tàn mọ́ lẹ́sẹ̀ẹ́sì pẹ̀lú ìmọ̀ tó bá fún wọn fààyè ayé.